Eniyan wa sọ fun mi ni bola nlo gan Aye tile kun mo aye o mu kokoro dani Lori arun kan gbogbo eda wa pa lo lo sile Ore so ti ni Jesu laye Faye fe ni to le gba ojo nlo Ayele ororo ayele o ibosi o Aye dori kodo koye ni mo Ibo la un la eniyan o suniye Ibi sa pa ma gba o koye niyan Eku faradao, stay home, stay safe. My name is Tope Alabi. And I'm Ayo Alabi.